Dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé bàbá wa, olùfẹ́ wa, alátìlẹ́yìn wa, olùgbé wa sókè, igi lẹ́yìn ọgbà wa àti òpó tó ṣe ayé wa ró. Ògo ni forúkọ mímọ́ yín tí a tún rí ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ nínú oṣù kejìlá. Ìyìn àti ọlá ni forúkọ yín o. Rọtẹ́ ògbéyàwó kó ṣe ayé àti ọkàn wa ní rere o. Àti àbátẹ́ ẹni fún wa ti èyí tí àwa ní fún ara wa ní rere. Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Tó ti a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yìí náà kọ Adéjàre Adébóyè kọ ní ọjọ́ àbámẹ́ta ọjọ́ keje oṣù kejìlá. Àkòrí tí a ò gbéyẹ̀wò lẹ́ni sọ wípé má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀, má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀. Àmú àkọ́sórí wa nínú ìwé oníwàásù orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkàndínlógún. Ìwé oníwàásù orí ìkẹwàá ẹsẹ̀ ìkọkàndínlógún. Ẹ̀rín ni a máa ń ṣe àsè fún. Ẹ̀rín ni a máa ń ṣe àsè fún àti ọtí wáìnì ní mú inú alààyè dùn. Owó sì ni ìdáhùn ohun gbogbo. Nígbà tí a mú bíbélì kíkà wa bákan náà nínú ìwé oníwàásù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkejìlá. Ìwé oníwàásù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkejìlá. Pẹ̀lúpẹ̀lú èrè ilẹ̀ ni fún gbogbo ènìyàn tí a sì sin ọba tìkálára rẹ̀ pàápàá láti inú oko wá. Ẹni tí ó bá fẹ́ fàdákà kì yóò tẹ́ lọ́rùn o, bẹ́ẹ̀ ni ẹni tí ó fẹ́ ọrọ̀ kì yóò ní ìtẹ́lọ́rùn. Asán ni èyí pẹ̀lú o. Nígbà tí ẹrú bá pọ̀ sí, àwọn tí ó sì ń jẹ, nígbà tí ẹrú bá pọ̀ sí, àwọn tí sì ń jẹ a máa pọ̀ sí. Oore kì í tilẹ̀ ní fún ẹni tí ó ní, bí kò ṣe pé kí wọn kí ó máa fi ojú wọn wò ó. Dídùn ni oorun oníṣẹ́ o. Ìbá jẹ́ oúnjẹ díẹ̀ tàbí púpọ̀, ṣùgbọ́n ìtẹ́lọ́rùn ọlọ́rọ̀ kì í jẹ́ kí ó sùn. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Àkọ́sórí wa tòní wípé owó sì ni ìdáhùn ohun gbogbo lótìtọ́ o. Nígbà tí ènìyàn bá lówó, irú ẹni bẹ́ẹ̀ ní agbára lọ́wọ́ nítorí ó lè san owó láti mú àwọn nǹkan ṣẹ. Èyí tí ó lè má ṣe láìsí owó. Mo rí àkọlé kan ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí ó wípé nígbà tí owó bá ń sọ̀rọ̀, kò sí ẹni tó máa ń wo gírámà o. Kò sí ẹni tí yóò wo gírámà nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń fetí sí ọ̀rọ̀ ẹnu olówó. Kódà nígbà tí ó bá ṣe nǹkan tí kò dára, ọ̀pọ̀lọpọ̀ kò ní ìgboyà láti bá wí o. Nítorí náà lóòtítọ́ owó lè fún ènìyàn ní agbára. Bí owó ṣe lè lágbára tó ẹ̀wẹ̀, ìwé òwe orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkarùn-ún wípé ó lè wu ìyẹ́ kí ó sì fò lọ. Bákan náà, kódà bí owó ṣe lágbára tó, gbèdéke sì wà fún ohun tí ó lè ṣe. Fún àpẹẹrẹ, owó ó wà nínú bíbélì. Nígbà tí èèyàn mú ní Íjíbítì, owó kùnà nínú Genesis orí ìkẹtàdínníàádọ́ta ẹsẹ̀ ìkarùndógún títí dé ìkẹrìndínlógún. Ní ọ̀rọ̀ òde òní, èyí túmọ̀ sí wípé owó kò níyì tí ó bá di ìgbà kan. Fún àpẹẹrẹ, nígbà tí ètò ìṣúná ti orílẹ̀-èdè, àwọn owó orílẹ̀-èdè kan kò níyì bíi ti tẹ́lẹ̀ mọ́. Ní ìwọ̀n ìgbà tí owó kò kùnà, kò sí ní ìwọ̀n ìgbà tí owó lè kùnà, kò kì í ṣe ohun tí o gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé o. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́rọ̀ ni ó ní owó láti rí ìtọ́jú tó dára jù ní àgbáyé, ṣùgbọ́n owó wọn ò lè gbà wọ́n o. Kò lè gba àwọn olólùfẹ́ wọn là. Àwọn mìíràn wà tí ibùsùn wọn rẹwà gidigidi o, ṣùgbọ́n wọn kì í rí oorun sùn o. Bákan náà, àwọn mìíràn ní owó tí ó lè bọ́ ìlú odidi kan tán, ṣùgbọ́n wọn kò lè jẹ ohun tí ó wù wọ́n o nítorí àìlera wọn. O kò gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé owó rárá o, nítorí ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ yóò bá ìtìjú pàdé. Ìwé òwe orí ìkọkànlá ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n wípé ẹni tí ó bá gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ yóò ṣubú, ṣùgbọ́n olódodo yóò máa gbá, yóò sì máa ga.
bíi ẹ̀ka igi. Tí ènìyàn kan bá ní gbogbo owó tí ó wà nínú ayé yìí ṣùgbọ́n tí kò ní Kristi, ó ti tọ́ fún irú ẹni bẹ́ẹ̀ nìyẹn o. Kò sí èrè kankan tí ó ní nígbà tí ó bá ní gbogbo owó inú ayé yìí tí ó sì pàdánù ẹ̀mí rẹ̀. Ìwé Máàkù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrìndínlógójì. Jésù nìkan ló tó gbẹ́kẹ̀lé o. Òun nìkan ni ó tó dúró dè tí ó sì lè ràn ọ́ lọ́wọ́ nígbà tí gbogbo nǹkan bá kùnà. Òun nìkan ló lè fún ọ, ìwọ àti ìran rẹ ní ọjọ́ ọ̀la tó lógo àti ní ayé tí ó dára àti ayérayé. Olùfẹ́, owó tí o ní ní ilé ìfowópamọ́ bí ó ti wù kí ó pọ̀ tó, ó lè kùnà. Má ṣe gbẹ́kẹ̀lé ọrọ̀ bí kò ṣe kí o gbẹ́kẹ̀lé Jésù. Ó fẹ́ràn rẹ o, kò sì ní kọ̀ ọ́ sílẹ̀. Kókó ọ̀rọ̀ ìṣe: má ṣe gbẹ́kẹ̀lé ọrọ̀ o, ṣùgbọ́n gbẹ́kẹ̀lé Jésù nìkan ṣoṣo. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, oore ọ̀fẹ́ láti gbẹ́kẹ̀lé ọ kódà bí ó ti wù tí ní ọlá tó àbí tí mo ti ní ọrọ̀ tó, ṣùgbọ́n oore ọ̀fẹ́ láti máa gbẹ́kẹ̀lé ọ nígbà gbogbo, níbi gbogbo, ní gbogbo àsìkò gbogbo títí ọjọ́ ayé mi. Yọ̀ǹda rẹ̀ fún mi ní orúkọ Jésù. Ọlọ́run yóò sì yọ̀ǹda fún wa ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ káwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.